Atorise o, Atorise. Orí mi ò máa gbọ́dọ̀ buru. Ṣebí ẹni Ọlọ́run gbé lọ́lọ́run yan. Ẹni Ọlọ́run yan. Ṣé bóun lọ ṣe lọ́dún? Mo dúpẹ́ Olúwa torí pé ó ti yàn mí. Mo dúpẹ́ Olúwa torí pé ó ti yàn mí o. Èmi lẹ́ni àná. Tọ́tàrò kò ṣubú wá, tọ́tàrò kò ṣubú lulẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run gbé mi ró, ọ̀rọ̀ Ọlọ́run má gbé mi ró. Hallelujah, mo ti yege. Èmi lẹ́ni àná, èmi lẹ́ni àná. Màṣíbà. Tọ́tàrò kò ṣubú wá, tọ́tàrò kò ṣubú lulẹ̀. The downfall of a man is not the end of his life. Ọ̀rọ̀ Ọlọ́run má gbé mi ró. Hallelujah, mo ti yege. Take me to the place that is higher than me. Lókè. Take me to the place. Òkè lọ́rọ̀ mi gbé. That is higher than me. Olúwa. Take me to the place that is higher than me. Oh. The place where eagles are. Sọ pé mo ṣe nílẹ̀. Ẹni òkè nílé. Èmi lẹ́ni àná. Tọ́tàrò kò ṣubú. Tọ́tàrò kò ṣubú lulẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run gbé mi ró. Ọ̀rọ̀ Ọlọ́run má gbé mi ró. Hallelujah, mo ti yege. Èmi lẹ́ni àná. Èmi lẹ́ni àná. Gbọ́dọ̀ bá jù. Tọ́tàrò kò ṣubú. Tọ́tàrò kò ṣubú lulẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run gbé mi ró. Ọ̀rọ̀ Ọlọ́run má gbé mi ró. Hallelujah, mo ti yege. Ṣé báyìí Olúwa? Gbé mi lọ sí ibi gíga nípa tara. Gbé mi lọ sí ibi gíga Olúwa. Gbé mi lọ sí ibi gíga o. Ibi tẹ́yẹ tí ń fò. Where the eagles are soaring. The Lord is going to lift me and you up this year. Ṣé báyìí? Gbé mi lọ sí ibi gíga Olúwa. Gbé mi lọ sí ibi gíga bàbá. Gbé mi lọ sí ibi gíga o. Ibi tí ń fò. Èmi lẹ́ni àná, èmi lẹ́ni àná, bàjọ́. Tọ́tàrò kò ṣubú, tọ́tàrò kò ṣubú lulẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ló gbé mi ró, ọ̀rọ̀ Ọlọ́run má gbé mi ró. Hallelujah, mo ti yege. Èmi yájọ ìjó Jésù ti dòde o. Èmi yájọ ìjó Jésù oyin mọ́mọ́. Tanana, tanana, tanana. Mo wà láyé. Mo tún rí Friday tuntun nínú July. Èmi àjò ìjó Jésù oyin mọ́mọ́. Tanana. Óyá máa jó. Ọmọ Ọlọ́run ṣá máa jó sẹ́. Máa yọ ṣẹṣẹ níwájú Olúwa. Ọba tó dá ẹ sí. Ijó fẹ̀ ní fáyọ̀ fún Olúwa. Torí pé ogún yọ́gùn òtẹ̀bà. Olúwa ò ní jẹ rárá. Ọpẹ́ ló ń jẹ Olúwa nígbà gbogbo àní kó máa fi fún. Óyá máa jó. Ẹni Ọlọ́run ṣe lóore. Óyá máa jó. Kò sí wàhálà tí máa kọ́ òní sí. Nígbà ni ó ṣe Ọlọ́run hallelujah. Àlè fi ìgbà kankan nílọ sí. Kéèkì kan. Ojú fọlọ́run hallelujah. Ọmọ Ọlọ́run nìyẹn. Sọlá tí máa bú sáyọ̀. Pé ọ̀nà yíyé wá sí. Ọkọ wa ṣọ̀fẹ́ rí rẹ̀. Kábíyèsí o. Bí mo ṣe láòde à. Fi ọba wa ológo. Ògo fọlọ́run hallelujah. Gbogbo lórí ìrèdà èmi rèé o. Aláyọ̀ tó ń bẹ níbí ẹ náwó. Ọwọ́ ẹ̀dá. Ọwọ́ ẹ̀ lókè. Gbogbo aláyọ̀ tó ń bẹ níbí ẹ náwó. Èmi rèé o. Hallelujah ẹ ṣé. Kí ló ṣẹlẹ̀? Kẹ̀kẹ́ Fáráò àti ogun rẹ̀. Èmi kò bá rí wọn mọ́. Kí ló ṣẹlẹ̀? Kẹ̀kẹ́ Fáráò àti ogun rẹ̀. Èmi kò máa rí wọn. Ó ṣé ò bàbá mi. Gẹ́gẹ́. Ó ṣé ò bàbá mi. Kẹ̀kẹ́ Fáráò àti ogun rẹ̀. Èmi kò máa rí wọn mọ́. Kí ló ṣẹlẹ̀? Kẹ̀kẹ́ Fáráò àti ogun rẹ̀. Èmi kò máa rí wọn mọ́. Báyìí làwọn yí Jésù láyé Jésù. Báyìí làwọn yí Jésù lógo lójoojúmọ́. Báyìí làwọn yí Jésù láyé Jésù.
báyìí làwa yí Jésù lógo. Èmi yájò ìjó Jésù tí lóde o. Èmi yájò ìjó Jésù lóyún mọ́bọ̀. Ìjó Jésù, ìjó Jésù, ìjó Jésù jẹ̀dá, ìjó Jésù. Èmi lè jó, ìwọ lè jó, èmi lè jó, ìwọ lè jó. Bó bá ṣe pé mi ni wọ́n ní máa jíjó Jésù dáadáa. Bó bá ṣe pé mi ni wọ́n ní máa jíjó Jésù dáadáa. Ẹ̀jẹ̀ ń dá bírà fún ọba tó dá mi sí. Ẹ̀jẹ̀ ń dá ó, ẹ̀jẹ̀ ń dá gbogbo ayé. Ẹ̀jẹ̀ ń dá bírà sọ́ba ọlọ́lá. Bí bá ṣe báyìí ara mo dá, ara mo dá. Tí bá kọ mọ́lẹ̀ tó ti fò sókè ara mo dá ó, ara mo dá ara. Ẹ̀jẹ̀ ń dá gbogbo ayé. Ẹ̀jẹ̀ ń dá clear road. Ẹ̀jẹ̀ ń dá bírà fún ọba tó dá mi sí. Ẹ̀jẹ̀ ń dá ó, ẹ̀jẹ̀ ń dá. Ẹ̀jẹ̀ ń dá bírà fún ọba ọlọ́lá. Hallelujah jọ, hallelujah jọ. Àti ní wíkẹ́ndì yìí ó yẹ kí wọ́n máa jọ níwájú Olúwa. Olórin ẹ̀yọ́ inú Olúwa ẹ̀yọ́. Ẹ̀yin tọkọ rẹ̀ ṣe déédéé. Ẹ̀yin tó ti yan Olúwa kàníwọ́yọ̀. Lè bànújẹ́ àtàrò ẹjọ́ ẹ̀yọ́ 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 nínú Olúwa ẹ̀yọ́ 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 nínú Olúwa. Èmi dẹ̀ ṣe iyebíye o níwájú Olúwa gẹ́gẹ́ gbogbo ayé gbọ́ mo precious mo ṣe iyebíye o níwájú Olúwa. Ara ayé máa halẹ̀ mọ́ mi mọ́. Mo wà níwájú Olúwa 24/7. Gbogbo ọ̀tá mi ẹlọ́kùnrin tẹ́fà mo wà níwájú Olúwa. Èmi ṣe iyebíye níwájú Jésù, yes. Mo dẹ̀ ṣe iyebíye níwájú Ọlọ́run mi. Ọmọ lójú Ọlọ́run ni mí, ẹ̀yìn lójú Ọlọ́run ni mí. Ìyẹn ló mú mi precious. Àtúnbí nínú Jésù ni mí. Ìyẹn ló mú mi precious. Mo ṣe iyebíye lójú Olúwa, mo precious. Kí lè máa yìn ló ṣe dá mi sí o. Kí lè gbéga ni mo ṣe wà láàyè ṣe báyìí. Kò lè gbà bọ́tà pé kọ́ rí mi mú. Wọ́n mọ̀ máa ṣe lásán. Kò lè gbà pé ṣùgbọ́n fọwọ́ kàn mí o. Ọ̀tá má ṣe gìràgìrà bọ́ mi mọ́. Gbogbo gìràgìrà rẹ̀ náà ti fọ́ yìí, mo precious. Má ṣe gìràgìrà mọ́ mi mọ́. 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 Mo ní Jésù. Mo ní Jésù. Gbogbo ọ̀tá mi ẹ gbọ́ sétí. Mo ní Jésù. Àníṣe ẹ létí. Mo ní Jésù. Mo dúpẹ́ Olúwa bàbá tẹ́tẹ́rẹ́ bàbá. Dàda ọpẹ́ ló yẹ ọ́ mà ṣe. Ó ṣe láyé mi bàbá títí ni wọ́n máa yàn bàbá. Elélẹ́rẹ́ ọpẹ́ yẹ Ọlọ́run bàbá, ọpẹ́ yẹ Ọlọ́run ọmọ, ọpẹ́ yẹ ẹ̀rù. Ọba tó wà lẹ́yìn mi tó jẹ́ ẹni tèmi ṣe ṣòdì mí lọ́nà rárá. Ọ̀tá ń bèrè pé kí ni reason gan tí mo fi ń dúpẹ́ f'Olúwa ọ̀run. Mo dẹ̀ explanation tí màá ṣe. Kí ló yẹ Olúwa èèyàn mi o. Ọpẹ́ ló yẹ Jésù títí láé. Ní July yìí ariwo gbogbo ayé gbọ́. Ariwo ayọ̀ nílé mi o. Ariwo bíi kákọ́mọjóde, bíi house warming, bíi mọ́tò yíyà sí mímọ́, bíi ilé tuntun, ilé iṣẹ́ tuntun, kọ́ńtrátì tuntun, àlùyọ tuntun, ìbùkún tuntun, connection tuntun. Ilé mi ní ilé rẹ nínú oṣù July. Ariwo ayọ̀ nílé mi o. Ariwo ayọ̀ nílé mi o. Mọ́mí má sọ pé ó gbọ́ o. Má jẹ́ kéṣù tí ọlọ́dọ̀ o. Bẹ̀rẹ̀ mọ́ lẹ́mújọ́. Ìjọ Jésù bẹ̀rẹ̀ mọ́ lẹ́mújọ́. Ìjọ Jésù bẹ̀rẹ̀ mú kẹ́. Hallelujah. Mo lè ṣe báyìí dọ́là. Èmi lè ṣe báyìí dọ́là. Nítorí Olúwa. Ó pẹ́ ẹsẹ̀ yóò sún ayọ̀ ló máa já sí fèmí àti ẹ̀. Àní ní ìbànújẹ́ ò ní wọlé mi, kò ní wọlé ẹ̀. Lórúkọ Jésù. Àmín.